là ń bọ́ mọ́ òbí látẹ̀. Birigidi là ń bọ́ mọ́ òbí látẹ̀. Adékúnlé Járelé. Birigidi là ń bọ́ mọ́ òbí látẹ̀. Ọmọ Àyẹ́ngádé Járelé o. Birigidi là ń bọ́ mọ́ òbí látẹ̀. Kí là ń bọ́ mọ́ òbí látẹ̀. Birigidi là ń bọ́ mọ́ òbí látẹ̀. Ọmọ ọlọ́jọ́ ìbí Járelé o. Birigidi là ń bọ́ mọ́ òbí látẹ̀. Kọ́dírì Járelé. Birigidi là ń bọ́ mọ́ òbí látẹ̀. Adékúnlé Járelé o. Birigidi là ń bọ́ mọ́ òbí látẹ̀. Adékúnlé o. Birigidi là ń bọ́ mọ́ òbí látẹ̀. Ọmọ Àyẹ́ngádé ò gbéra lẹ̀ ó dìde. Ìran lọ́dún ní mọ̀ọ́dún rẹ̀ lọ́dún o. Ọ̀yà ló mọ̀ tiẹ̀ nílé ra. Ṣàngó ló mọ̀ọ́dún rẹ̀ ní Kòso. Ọ̀run rí ìdámọ̀ọ́dún rẹ̀ níwọ̀n rẹ̀ níbi ojúmọ́ tí ìmọ̀ wáyé. Ẹ̀mú sí olú ọmọ. Òní ní ìsàjọ́ bí rẹ̀ kórìjọ ògbó. Adégbòdìwí ò déjù dérìn mi. Adékúnlé kò gbókòjù tìran. Bàbá tó bí ọlọ ògún ẹ̀lágbó òpìtàn níjú. Birigidi là ń bọ́ mọ́ òbí látẹ̀. Kọ́dírì kò pẹ́ kójú tìran yeye tó bí ọlọ. Oríjó pẹ́ nínú owó. Nínú ọlá nínú rẹ gbogbo àìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀. Mo lóògùn wọn lágbà òpìtàn níjú. Adéwùmí lónìí kí ọkú ọdún o. Olóòní ìbọ̀dún èyí ṣàṣe mọ́. Àṣẹ ìṣàmọ́ ọdún kórìjọ́ ṣe púpọ̀ ọdún láyé. Birigidi là ń bọ́ Ìrádà ń kọ́ tó ń bẹ pẹ̀lú dẹ̀ra. Adékúnlé ní sọjọ́ bí ọmọ rẹ̀ tún ṣe. Ìbà ni mo fi fún Olódùmarè ọba tó dá yín wáyé. Èrí fún ọmọ rẹ̀ náà fún. Happy birthday to you. Àṣẹ ìsàmọ́ ọdún o. Ọdún ayọ̀ ló sì máa bá wọn ṣe. là ń bọ́ mọ́ òbí látẹ̀. Oyè gbéra lẹ̀ dìde Iléyá o. Ẹjẹ́ rẹ̀ lé àwọn bàbá tó bí yín lọ́mọ. Bí báńkì ọmọ lọ́jọ́ ìbí lọ́wọ́. Gbogbo Ìjẹ̀bú tí ń bẹ níkàlẹ̀ ẹ máa gbóhùn ẹnu mi ò kúrò máa torí mẹ́ràn jẹ. Birigidi là ń bọ́ mọ́ Adékúnlé o. Ìjẹ̀bú ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ Ìjẹ̀bú ọmọ èrè níwà. Ìwà pẹ̀lẹ́ orí ń bẹ́tù o. Kọ́dírì mo ní òmò gbóhùn ẹnu mi bí n bá rèlé àwọn bàbá tó bí ọlọ́mọ. mọ́ òbí látẹ̀. Ayé ló gbàjẹ́ fún ọ̀hún ní wọn ní wíníwíní. Ayò tún gbàjẹ́ fún ọ̀hún ní wọn ní wíníwíní. Ayé gbàjẹ́ fún wọn afẹ́ ní wọn yòókù sọ́dún àgẹ̀mọ́. Birigidi là ń bọ́ mọ́ òbí. Ọmọ bíbí rẹ̀ ọmọ láàrẹ̀. Ọmọ àṣàlẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni gbòòrò obìnrin rí ọmọ Olúwa. Ọmọ bàtà ọmọ alágẹ̀mọ́ ó tún yọ́wọ́yọ́wọ́. Ẹ̀lẹ́ ọmọ alágẹ̀mọ́ ó tún yọ̀wọ̀yọ̀wọ̀. Ìjẹ̀bú ọmọ arójòjòyè o. Àfíjú Ìjẹ̀bú ti fànà ẹja pé nà. Òbí látẹ̀. Ọmọ olówó joyè méjì pọ̀. Kékeré Ìjẹ̀bú owó ni. Àgbà Ìjẹ̀bú owó ni. Kúkúrú Ìjẹ̀bú owó ni. Gíga Ìjẹ̀bú owó ni. Dúdú Ìjẹ̀bú owó ni. Pupa Ìjẹ̀bú owó ni. Gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ ni wọ́n lówó lọ́wọ́ o. Ọmọ àrígbábú wo ni wọ́n ọmọ àgbáwo bí ẹni fọ́yán gan. Birigidi là ń bọ́ mọ́ òbí látẹ̀. Adékúnlé ọmọ mẹ́pẹ́ ọjà máa yájọ àtúnṣe. Ǹlẹ́ ọmọ àfìdípọ̀ ọ̀tẹ̀ mọ́lẹ̀. Ọmọ oníṣu mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀. Ilé ọmọ oníṣu mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀.
ata méjì láṣẹ òrìṣà láfi méjì yòókù bọ́ kílẹ̀ ayé tó mẹ́yẹ ni. ilé ọmọ ọdún mọ́dé o ọmọ ọdún mọ́tò pẹ̀pẹ́ jẹ́jẹ́ ọmọ aládìyẹ òkòkò mọ̀gà èyí tí mi gbọ́ kìjikìji ìjẹ̀bú mo rẹ́yẹ̀ ń moroko tẹ ẹyẹ sì ti lọ ìjẹ̀bú ọmọ èrè ní ìwà ọmọ olówó kúkú sí olówó ṣẹ̀ǹbáyé o ọmọ adìyẹ balókun òlélẹ aró orókùn aró radìyẹ ọmọ òǹṣe ni ọyọyọ mẹyọmọ òǹṣọṣe ni ò lè pani ìjẹ̀bú ọmọ Awùjalẹ̀ o ọmọ mo ní súnlẹ̀ wọn lọ́bẹ̀ ọbẹ̀ tí ń bẹ ilé àwọn bàbá rí oníye ọmọ onígbò mọ́démọ́dé ọmọ onígbò mọ́wọ̀mọ́wọ̀ àjòjì tó wọ gbòòrò yóò sì tẹ̀rẹ̀ ìbọra ni kò sí ẹni mẹ́gùn wọgbó fararí ń bá ló kọ́ ọmọ egun wọgbó rẹ̀ mọ́ ńlẹ́ ọmọ onílẹ̀kùn àwùjìde ó ṣàjẹ́ndà bí onílé yìí bí mẹ́rin ilé àwọn bàbá tó bí ọlọ́mọ gbogbo ẹ̀ ló lápẹ̀rẹ̀ Adékúnlé ọdún ayọ̀ ló sì máa ń bá wọn ṣe àṣeyíṣẹ́ ọdún kórìjì ó ṣe púpọ̀ ọdún láyé. kí là ń bọ́ mọ́ òbí látẹ̀. kí là ń bọ́ mọ́ òbí látẹ̀. ọmọ ọlọ́jọ́ ìbí járe lé o. Pèrègèdè là ń bọ́ mọ́ òbí látẹ̀. kí là ń bọ́ mọ́ òbí látẹ̀. Pèrègèdè là ń bọ́ mọ́ òbí látẹ̀.